abe glory olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mi mo la siri e wa bi mo fi sako igbala olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba je ti olorun alaafia ki o wa pelu gbogbo eniyan to n gbo ohun mi mo gbadura ni oruko Jesu Kristi ti Nazareti aye ra fun amen mo ni aye ra fun amen aye ra dide amen oni ma ni ojo isegun ojo Tuesday ojo keji ninu osu kokala odun 2021 emi so aso tele saye loruko Oluwa to daye ati orun gbogbo agbara to ba ni ki ro go ko ma se mo lara loruko Jesu ora bawi amen wara anugba amen yo dara fun o amen e lo se bi oba amen Jesu Oluwa wa amen oruko mi o yi pada apostle yin na ni Dr. SMO Mustafa JP baba se bi oba lati ijo Seed of Christ Golden Church Land of Reality ti olujo wa ni Baremu Idiobi Airport area Ibadan adura o lo shushu pet side 1 2 3 o tun ti ya eto ya ma bo to shu yi ti ko kisha mi ya ti se iyanu to sele lenu ona pet side lojo woni lo sele ni bi ibadan adura yi o e gbere nle loruko Jesu iwo le ri kan baba se bi oba loni ko ma bo wati ma gba ipade adura o lo shushu pet side 1 2 3 o su ko kala November nu yi ti gbogbo ni poji polori ti won se ninu ipade adura yi o to su ko kala ma waye ni Monday on the 1 Tuesday on the 2 ati Wednesday on the 3 lago meje owuro kutu lojo meteta ninu ile olorun wa se bi oba headquarters se bi oba bus stop bare mu idi obi airport area ibadan oni soje agbaye ni apostle Dr. SMO Mustafa JP baba se bi oba atakakata won olori emi lo ma wa nbe akase ni to su yi o ko bale wa testimony re dadu loruko Jesu baba Olorun alagbara nla ase ti o yi pada mo wonu majemu ipe mo kede si aye re imole ogo oya ko han laye amen wara anugba amen Jesu Oluwa wa amen brojide yes sir e mo ku daji o daji elei o ga sa adupe lowo Olorun adupe sir ati wa labara ala o be ni sir nje ari kan be ari ala bi apostle kilo wi adupe lowo Olorun o lo ase ore ore ko mo ni gbeyin loro wa amen Ala akoko to nbe nbi oni agbara tori pe iranse so pe oun kan wo oko ni oko iru o wa debi ti o ti so kale bus stop ka ku ti debi tin lo o wa fe wo oko mi lo wa sasi bi ile kan ibi ile to sasi ori obirin meta ikan je alaboyun ikan je arugo ikan je ni tan jo je gbe sadede lo bara re nu kutu giriwo kan lo ba n pariwo fi ran lowo ṣugbọn eyi to je alaboyun yen iyen fe ran lowo lo wa so pe anybody o gbọdọ ran lowo o arugbo na tun wa fe gbiyanju e wo bo se fe fa lowo soke bayi barugo ise fidi jale niyan alaboyun wa so pe mo so fun o pe gbọdọ ran lowo be lokunrin kan sabo lato kan iyen ti yo keri ohun lo wa fa jade o wa so fun pe wo alaboyun to ni kan ma ran lowo yen mo binu si o ko mo ni pe iwaju le to wa kesi waju le lasan apostle ibi on lo ti taji lo ti taji alai ni agbara sugbon ohun to wa nbe niyi oko ti nwo bo iyen ni pe ohun atokunrin kan ti nrin ajo bo o ti wa ni igbeyawo kan nigba to nbo o bo nle bus stop iyen ni wi pe ituka yo sele kete ti ituka yen sele wa ri pe igba yen lo nlo si ile kan eto je pe o ti wa ja sinu koto yen ni pe o ma ko si irin ajo ti o ronu awon ti o ba wa ririn ajo a wa je awon eni bi ibe lo ti ko si koto aye e wa gbo mi dada kina se yan o sora o ko ma koko rara o tori pe en to wa nu koto to wa nu lowo alaboyun owo re o ka arugbo to ron fe se o na jade mole koto ri po okore kan yo te to yo yen yen ni pe to kun fe mi mo yo pade woli kan ti o pada fayo ni keyin sugbon o fayo ni o seribo ko ti continue ori ajo e to fitaji
bo den so fun yin pe mo nbo oluwa o le mo ya ro logun odo eyan to ba kuro nle oko to ni soro to wa wa nuko ko to soro ti o re ti o yo o le jodun kan o le jodun meji o le jodun meta tabi ju be lo so dara ko duro ni ile oko to wa loruko Jesu o rogun ituka amen to ni ara won yi o ki e sara ba wa kan si so iranse so pe eyin gangan lo mri loju ala ohun o Emi Ben sir o wa dabi gba pe bi ku se sama ite ma nse ka kiri yen ni ni enikan wa fo ohun jade o ni be se bere si ni roju adua lohun lori niyan ohun de taji sibe airu eni be gbogbo to ba na ko je ko na ti isoji ba de agbegbe re ko sare mura ko lo siru isoji be o tumo ti pe ninu isoji ni itusile ti e wa loruko Jesu ogun aye o le bori e o wa gbadua gbogbo eni gbo mi ninu koto awon agba ninu koto aye o ya jade wa amen Jesu oluwa wa amen se bi oba o se bi oba se bi oba o se bi oba kaye ti pa se mi gbe oga se bi oba olorun emi awon wole agbara ni Israeli Jesu omo Maria mo gbadua fun gbogbo e ton gbo mi iwo iranse yi e sa mi dada gbogbo owo to toju ala toju orun ba ore ni ajo loruko Jesu to ba ti lohun fe ko ba orun ma bawi amen emi o wa mo irin ajo to ba ni loju ala loruko oluwa orun ba ta ko won amen ilori orun ase fun amen wa de se bi oba amen Jesu oluwa wa amen omo eyan mo fe ko mura lati gbadura ba olorun irin ajo adura tori pe itan re gbodo yi pada oluwa nje ko ye mi pe ki gbadura kikan kikan fun awon eyan tori pe ase fe la han mi koja lone lati da opolopo eniyan lohun ma wa fe ki wona ko mura ka jo lu ase na tori pe ahan ti nbe lenu re ki se ahan lasan agbara olorun ni mo de mo pe loruko Jesu itan re ma yi pada amen awon agbara woye to mo nyo eniyan lenu number 1 mo nsoro nipa awon eyan to je pe olorun da won si ile aye ti won de ni ojo iwaju now awon kan wa ri ojo iwaju yen wa wa ma lepa ki ileri ko ma se ota lepa ki ileri o ma se iwo de ngbo ileri o lati mura ki ileri na ko le se eyin abiyamo e ko foto awon mo yin segbe yin o e jo ta ba ti se program bayi e je ki foto awon mo yen ko ma wa ni odo yin awon omo yen na ni ogo ola awon omo yen ni igbekele wa awon omo yen awon na lo ma pada fi onje si enu re ni ojo ale e gbo mi dada mo gba pe awon omo yi awon na lo fi sile ti o ma seyin leyin re loruko Jesu iku oni gbomo lowo e amen loruko Jesu iku oni gbomo lowo e amen eyan bi amo eje ma ba mi mu oro awon omo yen e ma mu ni okokodo tori pe aye le pupo bibeli so pe nigba to omo eyan sun o gboro sun ninu adura o gboro sun ninu eme o gboro sun nigba to ba rin o gboro sun nigba to go ba nbo o gboro sun nigba ti leri ba nbe o gboro sun tori pe gba to omo eyan sun ota yo wole pelu epo ti o da lowo e ota o ki ni ero rere si eniyan o gboro sun lori awon omo yen mami e ma sun lori won daddy e ma sun lori won opolopo okunrin te ba nso ri pa bi amo won wa fowo leran mo fowo leran awa okunrin na wa gan na abiyamo ni wa e ta giri lori awon omo e mura sora awon omo yi tori pe ogun to ja baba ogun to ja iya o na o fe simi o papa nlepa awon omo e mo gbagbe pe awon adura won yi wa ni kan pataki ta fi gbadura ni ose to koja ta pari ni ojo Sunday ti se jeta iru adura wo nitori pe opolopo eyan be to je wi pe aye ti mu won tan de ti gba asiki kuro lara won yo ti mo ro pe asiki nbe won de ti gba kuro bo ko mo ke se 40 so agboro gbadura gidigidi lori awon kan won yi bo wa duro sori apata kisi
ni oruko Oluwa gbogbo agbara ti yo lenu ye lati one lo o ne ri mo amen awon kan mo fe ka fi gbadura loni gbogbo agbara to ti ba orin ajo oju ala to ti ba orin ajo oju orun a fe gbadura le lori papa awon mo yen o mo ipe ogo to nbe niwaju re awon kan wa awon ajoko sile won a de mu dingi won a de mo ni to e ise won niyan bi esu se fi gbele won lowo niyan won de se iwo to ojo mo olorun mo wo ra re niran number 1 ko ri po wa ninu olorun ko de face olorun re ko de duro ti olorun re ko de gbagbo daada ninu adura awon kan gbagbo ti won de lo igbagbo ye to ye pe inu emi gan dun o ti mo tenu mo niyan pe ko gbagbo daada nigba ta se program ni last week e je mo yi pe mo ni ka gbadura pa opolopo nbe to pe won ti gba asiki won ni pato fifun won je ni oju ala nigbati woman yen soro e gbon kan to so woman yen so wi pe daddy o mo lagbara wi pe o nsun o wa ni pe o bi loju ala yen nigba to ma bi ni oju ala to ma ji soju aye to gbomi ti e to daje bayi o de bi ni to to o bi orogbo o de bi owu fufun o de bi jade lati enu e leyin igba to mo mi na ma fe ka gbo ohun e ka le fi gbadura daada ko le mo yi pe o ni itara engineer ijo nbe nbe hello sir oruko mi ni busayo lateku nigba ta pari ni oguro laaro yi ti mo sun pelu ni mo se pa e ba se pari oguro pelu ibami se gan ni mo fi pada sun si jere si agbara olorun ori pe mo sun ni nkan bi 6:30 to 7 oti e ton oto e ko to 2 minutes gan ti mo fi sorun yen so mo ri pe loju ala mi mo bere si ni po sugbon gba ti mo ataji ti mo ji ni mo ri pe nkan kan di si mi ni ona fun ni mo gbe omi se bi oba ati ororo ti mo mu ni aro yi bo bi mo se mu ton ni mo bere si ni po konkan ati orogbo ati owo funfun bi mo se po ni yen sa mo n bi gidi gan so omo mi wa that's mo mi wa bi rere ke mo mi ki lo se mo ni ko si nkan kan o wa na ki lo mo mi se bi baba se bi oba mo ni ohun na ni mo mu pelu ororo o ni mo fi n bi ni mo fi n bi lataaro ah o ni mo mi o ni o da be so eri mi ni e o da di o ah nitori na ala ti gbadura awon irugbe satani niyan a fe wonu adura mommy ati daddy mo fe ke di amore a fe gbadura loru irugbe ota loru irugbe awon agba loru ko jesus o ma bori won amen Jerusalem kekere seed of Christ Jerusalem kekere seed of Christ ibele mi olorun bin dabira Jerusalem Salem Salem hey hey Ide, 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 ide
Oh, no, that's bad boy. Oh, that grab boy. Oh, you're a no, Padilla, no. This story,
ye mo wa tu studio se o ndadi o ni mo ba tu studio yi se all that say studio and dem ko lo to ele nawo eni ba no gabo sha bo ba gbagbo emi na soro bi woli mo na kai jade o ba gbagbo en so pade ti raji pada o ya lo pade amen ma po ile ni mo wa mo ko kiki olorun se ti oba mo so aso tele si aye re loruko Jesu ti Nazareth ogo re ajade amen o su nu fe bayi o ma pe o amen wa sori re amen wa si asiyori amen olore o ma wa ori amen en to ba pade ti tere ma yi pada loruko Jesu o ma pade amen o pe adun re o loruko Oluwa mo so fun pe ayo ati ibukun lo ma bi sodun yi amen olorun ma se be amen ogo ra jade amen yesu oluwa wa amen mo ma ya pere gbagbo esi mimo mo gbagbo mo so fun tele pe je ki yepe majemu ko wa lowo e kini yepe majemu ti mo soro pa fura re lo bu yepe o de bu sinu ike kan to ma so aso tele si lojo ojuma o to fe gbori le se to ba ri pe bi to wa o le ri pe o le ri epe to ma bu wa ma fowo gbalẹ iba ajori rogi ni iba ajori tithe ni to fe se loke pe make sure pe o ba lorun so 70 days la o fi gbadura fun igbedide to ba de mura to de gbagbo emi fi da loju pe ninu olorun ti mo npe ni mo so fun o pe ogo re ajade amen iran ogo to wa ni waju omo e o ma wa si imuse amen olorun a be aye re o amen itarade yi pada amen be ni yori amen jesu oluwa wa amen ati wa ninu ipade 1 2 3 o de ni agbara agbadura lana nipa awon ohun ti teyan ti je latoju ala ati irupin awon agba ti won ti fo si aye eniyan awon kan won yi lo mo ndi eniyan lowo gbogbo nkan won ye la ma sawari ma tele mi ninu adua ko de gba olorun bo baba se bi oba o le so ko bi ko se olorun to pe mi amo mo ne gbagbo ninu olorun to pe mi en ti o disappoint mi ri owo ki disappoint eniyan ninu olorun ni agbara mi ati ase mi wa ti iwo ba de gbagbo pelu mi loruko Jesu itere ma yi pada amen mo to pa awon program yi o ni pe ago mewa ni mo fe ka ma pari kale te pada si bi sewa so ja te deni aro yi to ba ti ni o me be sada lowo o ye ko wa lowo re bi kibi to ba wa ma bo la ro yi ka jo gbadura loruko Jesu ogo ra jade amen mo lo go ra jade amen eyin ta ba wa lesa e ma mura di aro Friday ago melo la ago meje laro si ago mesabo ni Friday ni Saturday ati ojo Sunday ojo meta bako ni pade adua na bakan na ni oja jankara ni oranyan laaro Thursday ago meje si mesan awo nbe lati bless oja na mo gbadura bi oluwa ti nbe ti emi e wa ne waju oluwa ti emi duro ma je mo olorun nu aye yo wa si imuse amen wa de se bi oba amen send the message ati prayer point e sorry number yi 080 820 8888 loruko Jesu wa ri anugba amen o de ma dara fun amen ira wore ma ta amen ogo re ma jade amen ma be aye re amen eyin olore ma jemu e bo ti gbadua lati on the 29 30 and 31 fun awon onimajemu mo de ti gbadura fun awon onida mewa ni anaba kan na sugba adura ye a o gboro daduro tori pe majemu olorun ninu aye re o gboro wa si imuse iwo ti o ti rowo to de gbagbo pe wo ma san ki le ko to su je olorun mi ti mo se ni osan ati ni oru o ma pese fun oruko Jesu o se gan mo ya si mo fun owo to ti ri loruko Jesu o ma wa account e amen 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 olorun ran lowo amen yo ran lowo amen yo ran aye re lowo amen wa de dide amen wa jeyan amen mo wa so fun o bayi
bi oluwa tin bete mi e wa ko run o to wo ala nu to ma change story o ma pade amen o de dara fun amen o ma fi si olokan lati so ko fun ise ranse yi o fe se da mewa o fe so re re abo fe so re majemu o fe ta wuli lo re ko number sile 30 32 67 0285 Mustafa Solomon Muslim Agbejade ni Fourth Bank loruko Jesu aye re adide amen o de ma dara fun o wa de se bi oba amen olojo e bi oni atete se won and fast room gbadura fun aye ya fun amen aye ya dide o ke ya bale o wo ni jani e o le ke sa o de dara fun yin happy birthday a happy wedding anniversary loruko Jesu e o ri anugba amen e ja kori fun won happy birthday to you happy birthday to you happy birthday happy birthday happy birthday to you loruko lu atoda ya toro aye ra fun o de ma dara fun labuja lagbara olorun e ma mura sile woli nbo lagbara olorun ni wo yi ojo merin la mo ti wa ni abuja ni papa ground ibe na lati ma se hey darudi makara loruko lu ogo ra jade o se to nbo a wa ni ilu eko e ma mura sile ah e gbo mi dada aran mi si awon eyan kan iyan awon to ba gbagbo awon na laran mi si o wa koko ti mo so fun won loni ni pe gbogbo to ba lo bi apere igbagbo loruko Jesu mo da igbagbo mi po mo ti e o ma si si agbara amen ibi ogo ti olorun ko fo po ma de gbogbo agbara tin di olowo orun ma dana so amen ileri ase fun o amen wa se bi oba amen be ni yori amen be ni ile ayo mo amen o pade alanu amen o de se bi oba amen o de ti ri be amen o le yi pada amen yesu oluwa wa amen na mo fe ko gbagbo se leyi wa koju si enikan wa fi da loju pe imi dandan le ri kan Ibadi adura o lo shushu bed side 1 2 3 o so ti ya e ti ya ma bo to shu yi ti ko isha mi ya ti she iyanu to shele lenu ona bed side lojo woni lo shele ni bi ibadi adura yi o e gbara le loruko Jesu iwo le ri kan baba se bi oba lo ni ko ma bo wati ma gba ipade adua o lo shushu bed side 1 2 3 o su ko kala November nu yi ti ko gbogbo ni poji po lori ti won se ninu ipade adura ye o to su ko kala ma waye ni Monday on the 1 Tuesday on the 2 ati Wednesday on the 3 lago meje owuro kutu lojo meteta ninu ile olorun wa se bi oba headquarters se bi oba bus stop dare mo idi obi airport area ibadan oni soja agbaye ni apostle dr sm mustafa jebi baba se bi oba ataka kata won lori emi lo ma wa nbe akase ni to su ye o ko bale wa testimony re dagu loruko jesu baba Your door of mercy is open.